Èmi ò rékelẹ́wà fúnra mi. Adúmáadán, ẹlẹ́yinjú ẹgẹ́, ìbàdí àrán, ìbàdí ìlẹ̀kẹ̀, eyín fún jowó, èmi tọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún nítorí ẹwà tí Olódùmarè fi jíǹkí mi. Ẹ ǹlẹ́ o, arẹwà. Ǹjẹ́ mo lè bọ́ ọ ní gbólóhùn kékeré? Kò burú, mò ń gbọ́. Ní kété tí mo rí ọ lọ́nà jíjìn réré ni ẹwà rẹ ti kó sí mi lórí. Inú mi ìbá dùn bí o bá lè gbà kí n fi ọ́ ṣe aya. Orúkọ mi ni Iná. Èmi ni ọ̀pọ̀ máa ń pè ní Iná ọmọ rárá. A kò tágìrì lọ́nà ọmọ ejò. Ẹni bá yájú sí mi yóò jóná di eérú. Ta ló jẹ́ gbéná wojú ẹkùn láì ṣáwọ́? Èèwọ̀, mo nífẹ̀ẹ́ rẹ púpọ̀. Yóò sì wù mí bí o bá lè fi mí ṣe adé orí rẹ. Ẹ dákun o, arẹwà. Ǹjẹ́ o lè gbà mí láàyè kí n bá ọ ní ìtakùrọ̀sọ kékeré? Ẹ jọ̀wọ́, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀ kí n lọ gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ. Ó dáa. Orúkọ mi ni Òjò. Bí mo ṣe ti rí ọ ní ìrísí rẹ ti ń dá mi lọ́rùn. Yóò sì wù mí bí o bá gbà mí láàyè kí n fi ọ ní ṣùlọ́kà. Ẹni dúdú ní ń wá, ẹni pupa ní ń máa bọ̀. Ọ̀nà ló ya méjì yìí o, èwo ni ń ṣe? Ẹni dúdú ní ń wá, ẹni pupa ní ń máa bọ̀. Ọ̀nà ló ya méjì yìí o, èwo ni ń ṣe? Ọ̀rọ̀ yìí mà wá tojú sú mi o. Irú orin wo ni wọ́n ò wá kọ sí ìlú gbẹ̀dú báyìí? Ọba ni ó bá wa yanjú rẹ̀. Ọba ni ó bá wa yanjú ọ̀rọ̀ yìí. Wọn ò ní gbà. Bẹ́ẹ̀ ni, wọn ò ní gbà. Ọba ni yóò bá wa dá sí. Mo ti gbọ́ ohun tí ẹ̀yin arákùnrin méjèèjì yìí wí. Ìwọ arábìnrin, kí ni ohun tí o fẹ́ jẹ́ kí a ṣe lórí ọ̀rọ̀ yìí? Kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ó pẹ́ lẹ́nu. Ní tèmi o, ẹni tó bá lágbára jùlọ nínú àwọn ọkùnrin yìí ni wọn ò bá lọ. Ó dára. Ìdájọ́ mi ni pé kí ẹ̀yin arákùnrin méjèèjì pàdé ní ààfin mi ní ọjọ́ méje òní pẹ̀lú ìwọ lẹ́wà, kí ẹ wá fi igagbága. Ẹni tó bá lágbára jù nínú yín ni yóò mú arẹwà yìí relé bí aya. Èmi ni kíní lẹ́gẹ́lẹ́gẹ́ tí wọ́n ń pè ní òjò yẹn fẹ́ kojú. Ẹ̀gbin gbòó, ẹ̀fun béèdì. Ó dìgbà náà ná, ọjọ́ méje fẹ́ pé. Ọba ní kí n wá jìjàkadì pẹ̀lú iná ní ọjọ́ méje òní kí a tó lè mú ẹni tí yóò fi lẹ́wà ṣe aya. Ǹjẹ́ lẹ́wà kò ní bọ́ mọ́ mi lọ́wọ́ báyìí? Kábíyèsí o, mo kí ẹ̀yin olóyè àti gbogbo ará ìlú pátápátá. Mo mọ̀ pé akíndanidání òjò kò ní wálé ni. Òjò ní òjò. Mo sì mọ̀ pé kò ní fẹ́ fi ara rẹ̀ ṣẹ̀sín níwájú èmi Iná. Iná pupa tẹ́lẹ́jẹ́, òjò dúdú mi jọ.
tèrè nà tèrè. Òjò lọ́bọ̀ àgbàdo. Tèrè nà tèrè. Iná rárá. Tèrè nà tèrè. Iná pupa tẹ́lẹ́jẹ́. Tèrè nà tèrè. Òjò dúdú mi jọ. Tèrè nà tèrè. Òjò lọ́bọ̀ àgbàdo. Tèrè. Iná rárá. Tèrè. Iná pupa tẹ́lẹ́jẹ́. Òwe tó dá lórí iná àti omi. Omi ní poró iná, òjò wọ̀wọ̀ ní poró ọ̀gbẹlẹ̀. Bíná bá rómi, á gbàgbé ilé tó fẹ́ jó. Tèrè nà tèrè. Kàkà ń fẹ́ náà máa fọ́jọ́.